Alhaji Alabi Pasuma bẹ́yàn bá ń gbọ́ orin satalamu anna Pasuma kalijumani nínú àwọn olórin Lárúbáwá tí wọ́n jẹ́ ọ̀gá alijumani ọ̀gá ni ó wá ní ukodiruju dawuji danwa modi gbogbo orin tẹ́ ń kọ from A to Z I appreciate ẹ̀ torí pé ní púpọ̀ àwọn èèyàn ló mọ̀nà látara orin yín làwùdú náà lè mìíràn wà fara kọ́dí àyà Pasuma bìṣírí kànáà sí tẹ̀fídù. Alhaji Wasiu orin yín àwọn èèyàn ń ṣàǹfààní ń bẹ̀ ẹlòmíì tó bá ti ń gbórin yín kò ní mọ̀ pé bí ń pa òun ẹlòmíì tó bá ti gbórin yín yóò rí wáàsí lò ń bẹ̀ ńgbà ẹ kọrin màmá ó mọ pàtàkì ìyá rẹ̀ ìtún ṣẹ̀tọ́ fún màmá rẹ̀ àyà Pasuma bìṣírí kànáà sí tẹ̀fídù wàlásítà kàmọ́yùgá níwàlá yòfìdù ẹ̀ ń ṣẹni tí ń kọrin dáàkì gbọ́ ohun tí ń wí dáàkì ń ráǹfà nínú orí ẹ̀ kọjá bẹ́ẹ̀. ó wá ní tẹ̀kúdù ṣíra kéfàtà ṣáàbíyú sírí àrà tó bá wù yín lẹ máa ń forí dá orin ti dìrọ̀rùn fún yín. ó wá níbi aníwá ìlìkìyàlì bìdú ní òsìrì bẹ́ẹ̀ ṣe wà yìí orin àwọn èèyàn tún jáde látara orin tẹ̀yìn kọ ni. ó wá ní wàṣírùkà bàbá Pasuma Alhaji Alabi Pasuma ó wá ní wàṣírùkà kánà lílé àtisà nìmọ̀ àwọn. nígbà tó ló tún bẹ̀rẹ̀ ní ìsìn ṣé Mubaraq dìde ẹ̀ ń dẹ́mọ̀ bọ̀ lọ́dọ̀ tèmi náà àwọn Pasuma ni mò ń kì í. bàbá Pasuma kéèyàn pé Pasuma Alhaji Alabi Pasuma ní Ramadan kí wọ́n sì dáhùn èèyàn là lólúwẹ̀. ó wá ní bìṣíríkà Alhaji Alabi Pasuma bìṣíríkà Sheikh Al-Mubaraq ẹ̀yin lẹ pè wọ́n wá àdẹ̀gbọ́dọ̀ jẹ́ káyé mọ ẹni tẹ́ pè wá sáàyè yìí. bìṣíríkà bàbá Pasuma orin tẹ́ ń kọ́ lílé àti ìṣànímọ́ àn. àyè ń bẹ́ẹ̀ ẹ súnmọ́ yà yìí. Alhaji Alabi bìṣíríkà pẹ̀lú orin yín yẹn lílé àti ìṣànímọ́ àn ẹni ògbẹ́ngbẹ́ ìrẹ̀ǹgbẹ́ ni fún. ó wá ní pé ní wàlílìjà wa nìkú táǹsùn mọ̀já ta aláàláwù títóbi Ọlọ́run tó ṣe Alhaji Alabi báyìí gbogbo ayé ló fẹ́ rí wọn gbogbo ẹ̀dá ló fẹ́ mọ̀ wọn bàbá ẹ̀ ní kú ní kékeré. Amina. níjọ́ 41 days màmá tí bàbá Sàkọ́bí ṣe wáàsí bàbá wà ní London wọ́n dẹ̀ ń fọ́lọ̀ wa ní programu yẹn bàbá Líláfi ni wọ́n darí ètò ńjọ́ náà. bàbá wa Pasuma ta aláàláwù títóbi Ọlọ́run mọ́ ní àlàmọ̀kàṣínra tó forí mọ̀ yín ẹ̀yin kan dà gẹ́gẹ́ bí ibi táyé ti mú orin ni ẹ̀mí gígùn fún bàbá àlàáfíà fún bàbá aránṣẹ́ lọ́pọ̀lọpọ̀ gbogbo ìgbà kára ó dẹ̀yìn gbẹdẹmukẹ́. àlàáfíà fún bàbá Alhaji Alabi Alhaji Alabi bàbá aránṣẹ́ lọ́pọ̀lọpọ̀ gbogbo Alabi Pasuma Alabi mo ń bọ̀ ní gbogbo wa ẹja ṣe lè láàfin fún bàbá Alabi Pasuma bismillahir rahmanir rahim li ilafi Quraysh ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba asal bait alladhi yatamahu min ju'in wa amanahu min khawf. bàbá Pasuma ni wọ́n ní alhamdulillahi rabbil alamin ní ìsinyìí